ouna ko oba mi lo fe be eni tin se idakeji ouna ko oba mi lo wu be ko ma se be tonon ba wa sanu emi ati e tan le npese ni jo mejo bayi lati gboro olohun ka fi se olohun amo lore wa ma sumi ali ولا لقلب إلا أنه أتقلب ولا القلب إلا أنه يتقلب ولا لقلب إلا أنه يتقلب وما سمي الإنسان إلا بإلا لإذنه إن ينأتى صنع إنسان إنيان تاوان تولي يوبا ولي كلمة إنسان لا ترى نسيان ولا بيو ولي بقبلة دا ولي بقبلة سين تولي جالي ولا يبي إيان تولي بقبلة نا سين تولي جالي إيري ولا الكيامة الله وبابيني فانا وبي كيلومي إبي تي وبابي سيبو وامي ni jo mejo yi alhamdulillah tamma ko qad aflaha man zakkaha wa qad khaba man dassaha qad aflaha o ti eti jere ati koruko re sina won ti o sori la ye man zakkaha eto no ba sanu ti ma le yo kenke ato se si o kan re ni gbogbo igba ti n fo wa qad khaba Allah ni o si ti so fo aya tal kiyama man dassaha ba ti o kan re bonu ero fo to ti o kan re bonu egbe ti o ma gboro olohun to ti bonu idoti ti ngbenu eri ti ngbenu fe nu oba ti o se be fa wa kabisi olohun amo lore alhamdulillahi ma bi'ilmi anqadana ebe mi yo ma bolon da ma je mu pe a olohun to ba si le da lola mo fe se ti e tara ba tu mi olohun in dara ninu islam in toju ebi ma toju ara olohun si ri pa ni akan le fisi ko si ni fun allah eno mi o si bere to de de to ba mi fun ama di idoti ni na subhanallah ina wa to lohun ke lori lede yi ene kan be lori omi bayi olohun so se meta lori omi o fẹ́ fi ṣe ọjọ́ bí ó sì kọ́ àwọn èèyàn gbogbo ẹni tó lè fẹ́ rí títí ọ̀sẹ̀ mẹ́ta ó sì kó wọn sínú rẹ̀ àwọn tí wọ́n wọ ọkọ̀ ojú omi káàkiri àgbáyé ní táwọn ti wà lórí omi wọ́n sì lọ yá ọkọ̀ ojú omi tó múlò ní 2. something billion kì í ṣe million billion 2. something billion lánàá fi gba yáàjì lọ́sẹ̀ mẹ́ta ṣe pé déédéé tó bá mi ní wọn wú nù tó bá dàlí kìyàmà tó bá fẹ́ ṣe ṣírò ibi tó ti rí àti ibi tó ná sí ṣẹlẹ̀ pé àti páàsì irú rẹ̀ ọ̀dọ̀wọ́ ọlọ́run orí àní fẹ́ ní tára ní kù nínú fámìlì ẹ̀ nídìílé ìyá nídìílé bàbá ládùúgbò ti ń gbé lórílẹ̀-èdè tó wà àwọn èèyàn kú hospital NTA AIT gbogbo wọn sì ń gbé lọ́sọ̀ọ̀sẹ̀ lágbájá afẹ́ tọ́jú rẹ̀ kíndìnrín rẹ̀ lágbájá oní kánsà lágbájá olásílẹ́ǹtì lágbájá omi gbélé rẹ̀ lágbájá iná gbélé rẹ̀ lágbájá ẹni tí ó sanwó sukú wa mẹ́rin pẹ̀tẹ́ àmọ́ déédéé tó fẹ́ fowó tiẹ̀ sí déédéé bí ti ń dẹ́ nìkan lọ́rùn tí ń ké fọ́lọ́n pé ọ̀sìn fún mi ọlọ́run kí n dára kí n tọ́jú kí n ṣe fún humanity kí n ṣe fẹ́lẹ́ sí mi kí n ṣe fẹ́lẹ́ tí ìṣẹ́lẹ́ sí mi gan dára ní ẹlẹ́gbẹ́ mi tọ́lọ́hùn sí ní ìwòbẹ̀ ẹnìkan sì jẹun yóò tán ìṣètò ń wá bẹ́kùn bẹ́kùn ọ
Obato ni ki iron kuma wuntong. Sema kwe oloba bendara mbena. Obati osi ni ki iron man uwa wa. Alhamdulillah. Lai dajo dada kasi wa jolo nto mipoli rekewa. Alhamdulillah. Ejani alhamdulillah. Alhamdulillah. Islam ke wa ma dupe loni awata abaye na fila pa pa nigba meta di logun lati se alhamdulillah rabbil alamin allah awile meji lori asuba eni awile merin la ila naam awile merin la asan naam awile meta ni magrib naam awa wi awile meji le meta ni magrib asiwile merin ni isha allah ama ope wa yo kun aloju tori ore tolorun se fun wa ama yo nkan ta le fi we to fi time si yo pe ta mu wa Allah ituma re ni pe ope wa o gbe ore to ba mi se fun wa Allah ama tolorun kan fe mo ni pe sa mo lori tora ara won ti won bi ada julo ayo mo da to ti a Allah sugbon in tolorun ki jo te gbogbo wa ni pe ko ji a ma wo ni oju wa lo a ma saba runu awon ti o to wa a fi wan fura koro si alori alhamdulillah emi wa si so fun wa pe ta ba ma dupe olodun le binu allah akbar a si ri ori gbe ibinu olodun allah a ri ara gbe ibinu e allah akbar alafi awo o si gbe ibinu olodun allah wa ma ya'lamu junuda rabbika illahu illahu Ọlọ́run mo gun lọ́wọ́ rẹpẹtẹ ti fi báyìí dájà. Gbogbo ala si fura pé gbogbo ọmọ ogun rẹ̀ kò sí èyí tó rán sí a. Pé bá rán kan, a lè withstand there. Na Bèlè tó bá sọ di méjì. Tó bá wá ní ó pé mẹ́ta nínú àwọn ọmọ ogun rẹ̀ tá a máa fi júwe fún gbogbo wa. Bàbá wa praise. Tọ́lọ́run bá rán àkàndùn síyàn. Allah latan papo ah to wa fi akokoro kun leyin mi meji to wa ni keyan ma binu to wa fi owo kun lenu furo Allah gbogbo ti mo kayi omo ogun Olorun ni to ba fe lo han to ba ti pe an na ni won ma da lohun Allah akandun o yo ni naam kabisi olohun o si ba nbe lagbajawo ani mo ti gbo wala amru amruk allah to ba ti pase inna ma amruhu idha ara ara ya shay'a ayakun lahu kun fayakun sori kalima fayakun ta fi ti qur'an fi kun isesi lo ki soro si lara re Ọlọ́run bá ti ní kún rí bẹ́ẹ̀ n ò tí ì bí nǹkan náà dà kó má rí bẹ́ẹ̀. Ọlọ́run ò ní túmọ̀ fàyà kú. Dàbà láwọn ẹ̀ ẹ́dẹ́gbọ̀n. Tí ọba múrì mo ti dání. Ọba tẹ channel one tó ń bá ń wò lọ. Ọ̀ rí pé tí tìrì bá tó TV. Ọba fẹ́ change sí channel two. Ọ̀ rò fọwọ́ rí o tẹ two dá tó fi change lójú. Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ibẹ̀ kọ́. Bẹ́ẹ̀ni. Àpèjúwe tó súnmọ́ náà tó fìlẹ̀ understand ìkún àti fàyàmù. Iná máa àràdà lọ́wọ́ àmọ̀ràn fàyínàmà. Yàkúrú làwọ̀ kò mọ̀ ọ́làdà fàyàkúnù. Wọ́n bá kà sí ní kún. Ìràdà náà ni ó ti ṣáájú pé mo fẹ́ kí n báyìí ó ṣẹlẹ̀. Yóò wá ní kún jẹ́ bẹ́ẹ̀. Fàyàkúrú. Tó bá ti lè ní jẹ́ bẹ́ẹ̀. Ma jẹ bẹ ni. Ọgọ́gbà tó lọ sọ̀rọ̀ sama. O ní ìlà sama ń ṣàkọ́t. Ìlà sama ń ṣàkọ́t. Wà á di méjì ní rọ̀bì ha wà hókọ́t. Wà ìdánlẹ̀ àrùn kò mú dẹ́t. Wà á lè kọ́tì
السماء انفطرت إذا السماء انفطرت وإذا الكواكب انتثرت وإذا البحار فجرت وإذا القبور بعثرت علمت نفس ما قدمت وأخرت قولوا gbogbo àwọn ọmọ mi tájú òkú iná ma ìdájá ànásùrùlá wọ́n sì ma ìdájá akalimona fìkú tí kẹ́límà ìdá tó bá wá lọ́pọ̀gbà fíìlù ní ma tẹ̀lé tí fíìlù bá fi wá tẹ̀lé ajẹ́ pé fíìlù ká wà ńbẹ̀ mọ̀kọ́dàr tí kùránì gbé pamá yóò máa jẹ́ ìṣẹ̀báàlù ọ̀dọ̀ àwọn ní náhù ìgbà mi yóò lè jẹ́ ìṣẹ̀sọ́ọ̀sù lọ́dọ̀ àwọn ní náhù náà ni. Ìdá sàmá ọ̀nfọ̀tọ̀rọ̀t àwọn àlùfáà wọn ní níjọ tí sánmà ń bá ń já wẹ́lẹ́wẹ́lẹ́ ọjọ́ àlùkìyà mọ̀ nù sánmà yóò já wẹ́lẹ́wẹ́lẹ́ báyìí ìbí pa wọ́n ní ọ̀hún ìtumọ̀ rẹ̀ kọ́ ẹ̀ fura ni ìdá sàmá ò tí kẹ́límà àsàmá ò tó jẹ́ orúkọ tó jẹ́ ismo tó bá fi tẹ̀lé ìdá ajẹ́pẹ́ fíìlù kan wà mẹ́ wọ́n ní báwo láàṣẹ wá máa fíìlù tó wà mẹ́ wọ́n ní yúfa síhù ha àlùmọ̀dúkúra fìlì jùmùlẹ̀ tì. èyí tá a dákọ̀ yẹn òun ni ojú ewu èyí tí wọ́n gbé pamọ́ ajẹ́ pé ìdá sàmá ọ̀nfọ̀tọ̀rọ̀t ìtumọ̀ rẹ̀ yóò máa jẹ́ ìdá ọ̀nfọ̀tọ̀rọ̀t sàmá ọ̀nfọ̀tọ̀rọ̀t. ọ̀dẹ́ bẹ̀ lọ́wọ́ ayọ̀ tẹ̀kọ́ ọ̀nà. lábẹ́ ẹkún fàyà kún un. ọlọ́ni ìdá ọ̀nfọ̀tọ̀rọ̀t ìjọ tí ń bá kígbe máa sámà kò máa já wẹ́lẹ́wẹ́lẹ́. o bí sámà dá. Nfọtọrọ yóò máa já wẹlẹwẹlẹ báyìí tí ó kù bí èrò bọ. Wà ìdárí káwá kí mú tàtàrọ̀. Wà ìdá ń tàtàrọ̀ tí káwá kí mú tàtàrọ̀. Ìjọ tí ń bá pariwo má gbogbo oṣù ká tí ń fẹ́ sánmà ìlà àwẹ̀ máa jábọ́. Kábíyèsí ọlọ́run ò tó bẹ́ẹ̀. Gbogbo ń wọ̀ jábọ́ báyìí. Wà ìdárí bí ha rò fún jíró. Wàhídà lè bí haaru. Wàhídà sùjìrà ti lè bí haaru. Tẹ́yà bá máa ń tí ó sẹlẹ̀ ẹjọ́ bí alìkìyàmà. Tó o bá rí akọ ọ̀nà ẹ̀yọ̀ kan báyìí ní àmàmà tí wọ́n nílé díẹ̀. Bọ́lá ní sẹ́mi pé odò ló pọ̀ jù láyé. Bílé ayé ti fẹ̀ tó yìí. Kiri kọ́tà lé ayé omi ni. Wà kọ́tà ni yẹ̀pẹ̀ onílẹ̀ gbígbẹ. Àti China. Àti Amẹ́ríkà, àti Canada, àti Asia, àti gbogbo Áfíríkà. Bẹ́ẹ̀ ti rí tí ìlú pọ̀ lọ lórílẹ̀ ayé. Ilẹ̀ gbẹrẹ fún tàǹtẹ̀ one quarter ni omi ni three quarter. Omi yẹn kún mọ́ ó tún ti ń jẹ lára rẹ̀. Tọ́ ọlọ́ni bí odò ti wá pọ̀ tó bá díjọ́ mi dàdí kí á mà wá ìdá sùn jẹ́. Wà ìdárí bí máàrú fún jìrọ̀. Ọlọ́ni máa ní gbogbo omi o. Ẹ máa lana gbogbo odò tí ń bẹ láyé ọlọ́ni ìjọ tí ń bá pariwo mọ́ pé ẹ lana. Fújì rọ́t. Gbogbo odò yóò lana o. Wà ìdá ìkùnú bùrùfì rọ́t. Wà ìdá ìkùnú bùrùfì rọ́t. Ọlọ́ni ọlọ́ni ọjọ́ tí pariwo mọ́ gbogbo sàárè ẹ máa pọ́ńtẹ́ gbé mi. Gbogbo òkú ti bẹ nínú sàárè wọn ò máa fọ́n jáde nínú sàárè báyìí bíi tata ni. Gbogbo wọn wà bọ́ sórí ilé ayé. Ìdá Ṣẹ́mùsù kò wíra. Ìdá kò wíra ti Ṣẹ́mùs. Kò wíra. Ọ̀nà ni òòrùn ti bẹ ní sánmà yìí. Èmi ọlọ́run wa pariwo mọ́ pé ó yá ká bí ẹni. Kò wíra. Yóò sì torí bọ inú ara rẹ̀ báyìí yóò sì kájọ. Wà ìdá lójúmọ́ kádàrọ̀. Àwọn ara wọ̀ á ní ẹ wọ̀ gbogbo wọn gbà wíwọ̀. Wà ìdá lójúmọ́ àlùsùn yìí rọ̀t.
ọlọrin gbogbo òkè tí ń bẹ lórílẹ ayé wà ìza sun yìírọt níjọ tí agbára mi bá kàn wọn la bí ẹ máa sún ẹ papọ gbogbo yìí bí tẹ wà lágbàáyé sun yìírọt kò tó bẹ gbogbo wọn dìpọ ní ìsìn tó dẹyọ kan. wọ́n ìdánilẹ́rìnṣẹ́ àrò gbé láti. tọ́ ibi tá a ti yà ni pé agbára ọlọ́run kún nìkan ló ní. ìdá máa rọ́dà wọ́ọ̀ àmọ̀ràn àwọn bá iná máa. tọ́lá ń bá ti tí nǹkan kan bá ti wá sí ìrádà ọlọ́run pé báyìí ń wù mí. yẹ̀kú ló bá wọ́ òkun kọ́lá táwọn ẹ̀rù nù. kẹ́ni mà kà péré ni. ìnàmọ́sẹ̀lẹ̀ ìṣá ìjọlá. kọ́mọ́sẹ̀lẹ̀ ádám kọ́lákọ́ wúmi ìdúrà bẹ̀ tí nàkọ́ lẹ́lẹ̀ ògùn fẹ̀gùn. wọ́n ní kíni rú yín lójú nípa bíbí ìṣá. ìnàmọ́sẹ̀lẹ̀ ìṣá ìjọlá. ṣé ṣe wá ni bí mo ti dá yín sáyé. ṣé bí mo kàn fẹ́ júwe nǹkan oríṣiríṣi mẹ́rin fún yín ni. mo lè dáyàn wáyé kó ní bàbá nìkan tí ò ní níyà. mo lè dáyàn wáyé kó níyà nìkan kó mọ̀ ní bàbá. mo sì lè dáyàn tí ò ní níyà tí ò ní ní bàbá. mo sì lè dáyàn kó níyà kó ní bàbá. inú ní tẹ́ ẹ rí ìṣá sí bí nǹkan tuntun. ìnàmọ́sẹ̀lẹ̀ ìṣá ìdàlú. ìdá tí mo dá nàbì ìṣá. tàmátàlẹ̀ á. ní ìdíyà tèmi ọlọ́run lọ́dọ̀ mi. kọ́mọ́ tẹ̀lé ádámù. mo fẹ́ yàtọ̀ sí bí mo ṣe dá ádámù náà. ọ̀làkọ̀ ló ní ìtura bẹ̀. ìṣá ṣe wá lè di tí ó ń jọ yín lójú. ádámù gan tẹ̀ ń wo bí ẹran ara yín bí ẹ̀pẹ̀ ni mo kò pọ̀. ọ̀làkọ̀ ló ní ìtura bẹ̀. ẹrọ fọ ni. mo sì mo sa lóhùn. mo kó ná ma bí wa téèyàn gbé ẹrọ kọkan ná. ó sì di odidi mọ ní kó gbé bẹ ó ní iye ọdún tí mo fi ń wò. túnbẹ kọ lẹlẹ ìgbẹkùn fẹẹkùn. ṣé mo padà fẹ ẹmí sí la. ẹmí sì dára rẹ ó sì bẹ̀rẹ̀ sí ní mímọ́ láti dodo. wà tó débi aya rẹ ó sì sin ó sin ó sì alhamdulilah. mo ní ka ẹ̀mí ka ẹ̀mí ka ẹ̀mí bá ń kí n kò tí ma tó yẹ kí wọ́n ní tó yára hamu kan mọ́. alo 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 ìwọ náà fún ọ lẹsí n ma ṣe àdúrà fún ọ ní tó yà á dínkù mọ bọ àbúrò ẹ tó lọ. alo ibi o ti wá nù. ọlọ́run ní bí mo ti dá dáma nù. bẹ́ẹ̀ náà mo dá ìṣá. fún ma kọ́ dàrẹ́ lóko fàyà kú. fatẹ́kùn sínú yẹ kó máa lo dídí èèyàn ó sì máa le tó bá ní kí ni ń jọ yín lójú ṣèbí irú èèyàn tí ìṣá fara jọ ìṣèbí irú rẹ ti wà. èèyàn tó lójú tó ní mú tó lápá tó lẹ́sẹ̀ ṣèbí ìṣá jọ ádámà tí ń wá wò dá láti ibì kan kọ́. la ilaha illallah. kò lẹ́dà tó ṣáájú ẹ̀ ní èmi mo dá bẹ́ẹ̀ tiẹ̀ tí wọ́n mú pé dídá ádámà yìí ó jọ yín lójú òye mi bàdí òsàmà wa. bàdí òsàmà ti wà ní àrùn. wọlé àrùn tó níṣẹ́. mo ṣe lágbèéká gbéká gbéká méje. nǹkan ò jálù kan. ní ìsìfọ̀pádì mú. mo kàn sọ fún ọ ẹ dúró ẹ hàn mí. wọ́n sì hàn mí. bàbí yóò ṣe mọ́ àti wọlé àrùn. mo sì dálẹ̀. wọ́n yín náà bọ̀dọ̀ ámú. mo fi ṣe òkè pẹ̀lú agbára mi mo fi ṣe èso. gbogbo bí tó ké mẹ láyé èso lọ́lọ́run fi kàn. ìmọ̀lẹ̀ dàbí dàbí kù kó má máa mẹ̀ máa lẹ́sẹ̀. wọ́n yín náà bọ̀dọ̀ àmọ́. ṣé bẹ́ẹ̀ ni wọ́n sọ̀rọ̀ kí mo dá ẹ̀ dá. mo kàn fẹ́ tó ju agbára mi lọ́nà mi ni. fàyín ti dá n tó ju ti ìṣá ìlọsíwájú. fàyín lẹ́mẹ̀ ẹ̀kọ́ lẹ́mẹ̀ ẹ̀kọ́ fàyàkọ́. sẹ́yìn tí ẹ̀ máa yá ti ìṣá àlẹ́ yìí sàlẹ́. kò ní bàbá ló dàrú mọ inú jù. kí wàá lẹ sọ fún hawa. tó jáde látara bàbá ara ádámù ọlọrun ti yọta ni. kò ní yá ìyín ò ṣe dàrú mọ inú. bihá musa ti kálíkì láàyè tẹ̀ mú ṣe é alásàrà. sí méjèèjì má dàrú kò yẹ kó dàrú. ádámù
ti o wa ni baba ti o ni ya nko wa ni salamu min walidaini ka ihsani bi adama wa awa wa na ko tu sali wa kabushu wa asamu sabunu imrana wa kabushu wa asamu sabunu imrana olo ni bi mo ti da isa ti o ni baba muda hawa tamushiha ni baba kuliya muda adama kuli baba kuliya odi lelo odi leli mo kan pagbara mi han yin musalla sallallahu alaihi wasallam kuli baba kuliya mo kan fe ke ri pe igun mere ni ko se tagbara mi o allah mo mayi ala ya'lamu man khalaq wa huwa latiful khabir ke to ma so pe eh are n tolon da to ni baba ko se dai ti o leya mo se ti la ka yin so lodi allah Only ni mo kan fi se ki se pe se nla kan ni Allah O ki se nla Muhammad sallallahu alaihi wasallam Awon Olorun wa fi dade gbogbo wa Tora won na ni pile Bo ti joko yi gbogbo wa la lori To ba wo ri re dada o ri pe hara fi mi mo lokan Allah Bo ti ri nu oba joko oba nanro oba dubule oba sole mi mo lori re Allah apa re mi yi se ko help oruko tanu Muhammad ikun re si ko mi Allah ese re mi ji aba idadi mo ko Allah kama lahu hadakum iwaye re iwaye odisela sallallahu alaihi wasallam ni afaru fi duwa fun wa ke gbogbo eni ti o wona olodumo se wa lo ma na amen ki se sura ta wa eni gbogbo allah tabarallah olodun awon da si awo buruku kan o ni gbe sura muhammadu wonu sallallahu alaihi wasallam so ko an tan pe ni mosku awon to lo so pe kunu kiradatan khasihi awon ka se lo e di obo dai o si dobo to ba de si e ni kwara se tin bi mo bi tan na se correct se ni a sa so bo si mo a ma sa de be a ri pe awon edo olodun ni yi to loso yi to na ro yi to gbe omo ta yi to won ni to won ni bi lo olodun lo de ba de ni ba ti wa ni won pare njo na lo allah bere ni bi won hun ni bo ti ri nu awa sa kanu qur'ani pa won to lo se be fun won allah si olodun ka pa yan lawoda nígbà tó bá bínú tán kò sí tí ìfihàn dáadára ọmọ ṣe bá rẹ ni tí tí ó fa kùránì yá àbí tó fi kùránì nù abẹ àṣírí tó yí padà sí lẹsẹkẹsẹ ètò dájá ètò tí orí rẹ di orí àgùnkù lẹsẹkẹsẹ tápẹ ni maskunu ó là fún ní sèfí nínú àwọn àìsílẹmì kázakázakáza ó ka maskunu tó bá níbẹ̀ ọba tí ń dára níbẹ̀ pẹ̀lú agbára rẹ̀ yìí ọba tí yàn súnmọ́ ni kò fi mọ́ fi ni dára tí ò dáa òjíṣẹ́ ńlá muhammad gbogbo ara wa orúkọ wọn lọ́dún fi kọ́ sallallahu alaihi wasallam wọ́n bèrè lọ́wọ́ jibril lọ́jọ́ kan sallallahu muhammad sallallahu alaihi jibril oni naam ya habib allah o ma sise tolo bara o gan ara kan ti mo wa ri pelu re ni pe a o fast laye allah ni to won da ti ma rin pe lati london electricity ba ben ti da ba ti bob ba wa america ti won ba fi switch re si kaduna bi naam bẹ́ẹ̀ bá ti tàn báyìí déédéé bí mo ti tàn ní òsèké ni ní òtàn ní òtàn ní amẹ́ríkà allah ọ̀pọ̀ fásitì gan bẹ́ẹ̀ tó jìbìrìlù fásitì bá ń lọ ní iye ìgbà tí ọpọlọ rẹ ò gbé òjíṣẹ́ láwọn ní jìbìrìlù ọtí máa ṣiṣẹ́ ọtí máa ṣe dàkún sọ fún mi àwọn àgbà ó lọ ṣiṣẹ́ rí kọba mi rán ọṣẹ pé ọgbọdọ léètì débẹ kí wọn gan rí pé ọṣiṣẹ lọjọ náà jẹ gbọ ni muhammad ọrọ ńlá lọ bèrè ọrọ ni ọrọ ni ọrọ ni sọrí ìrìn mẹrin ni mo rìn láyé débi gan mọ pé ìrìn làwọn ọjọ náà
oni je ngbo oni so ri jo ti akoko baba ari aga Allah sayyid ibrahim alayhi salatu wassalam ijo ti awon keferi ti won danote tori ko se wa si e ma se bo mo eh no ti won ko ni papa mara tan la won oju sinu na won wa dana ina wa koja nta won gangan le sumo lati diyan nu e Allah won wa ra nabi ibrahim adokun ni wassalam ina wa ni mude le biti le wa lo kan na'am won wa fi kila ko ile de yoruba kanakana o seun odo ke wa lo ye mi die be ni ma jani kana pele de ke na'am won ko na kanakana won wa fi ju sinu ina tamba tamba ro le ro ta tamba release to ba ju to ba fling re ile de nu na ni yo bale Allah won wa ti gbe anabi ibrahim sallallahu won ti fi kanakana won ju le o ti gbera lenu be on si bina lilu si wa sama keji Allah Allah le jibril o ni na sama keji ni dede gba kan ju anabi mi sina ti wo lo kan kan la ra ko to dara na Allah jibril ya ere ti mo sanjo na Allah pelu agbara olohun emi ga mo ke mo si se Allah mo kala ko to bale ninu na iye mi bayi mo te Allah o yo wo mi lo bale si ya ire lo sanjo na to njo wo lo tun sare ba akoko nu o ni so ori elekeji se na Allah ori ba re na to ah so ori jo ti won bo lo sade on pe to ba ba won lo mokunrin awon fi sese folo oba mi wa dawo oba fun ni ismail ibrahim Allah lọna ba re ti ki won rora won ba rora lọna ba yo se loju ala Allah na ba ri loju ala pe awon du ala awon nabi olodun si ni ododo ni won ji ba ni ah olodun ti nbere ade won Allah gugu ala matana bo ti ma nabi ismail lo eyinlu bi a se dani ti wa to gbawo eyan wo ko fe wa se won lori imu ti da lohun o ti lo bayawo won pe ti ba se pe wo go obi mo kan fun yan o wa lo lohun kan ran pe ko du omo na o se nwo na ba ti da leru Allah olohun gba anabi ibrahim wa mu anabi ismail de bere salatu wa salam ismail na ma ri oni fal ma tu ma satajidi insha Allah min as-sabirin Allah dadi mi se to lohun bi farada o ma wo ni to ba ti wa farada sorry di oloju ka ma mo woju ara wa bayi Allah o ti ba woju re ijabi ya mo se mi o ni dadi mi se ri te kan se ni pe e je ko be na omu kan sha e si mo woju mi Allah e si fo be yin e ba kan ti de e kan te ba gbe ni bayi ni le mo lo bọlọ mi lero Allah te ke be na ti so fe ta ba du eran o be bodo mu kan baba du adie o be bodo mu gan a du eran pe ta ba mu o be lo bayi ko ye ko pada Allah o ti du eran o wa yun adie to dide mo lowo to ti ma de to yo to ti sallallahu alayka allah ya dina ma wa ti lo sharia te yan ba du eran bayi o ti wa du die ko wa du tan na o wa gobe ku bayi to ba wa da obe na pada to fi ju na gi fa de ran awon je ni isla Allah haram lo je o ku mbe te lo je o ri ba ti ma du eran ni zango e ma ye bo pe ti bodo mo lo ta ba du e o ti bo le e kan bayi ni bi ma du ti to ta ba mu lo bayi won mu pada bi ra ko me o ma gun ni ti e won e du o ta ba ti bo bayi ta ka ta ba si bayi Allah a kodu ka du kule pelu sere to ba mo ni teyan ba du eran obe godo mu gan e si gbele de isan otun pate ba fa yo pade ni bitan isan ozi itan bo isan meje jin godo ge wa da jayi ni godo ge ko mo koruku mo ko mo gugu Allah akbar yo lo lero o ja won ba
tọ àwọn ká lẹsẹ máa fọwọ já san kó lọrùn wọn ṣe máa fọ bẹẹ já san haramu lè yẹn jẹ adama lọwọ ayatollah lọbẹ fimu anabi ibrahim ale salatu wa salamu ẹni baba wa anabi ismail ale ima salatu wa salamu ọwọ ase bẹẹ ìgbà tó wá di pé wọn fẹ má se ọlọrun ṣe tọrọ ni pé a tó tọ ó jẹ wà nẹbi ọlọrun ọmọ iná jọ wà nẹbi ọlọrun wọn fàdé iná òbí bí ọlọrun ni jibril ló ní náà ìṣẹdé sọ ní déédéé gbà tó gbọ bẹ kó tó kan ọrùn ọmọ ẹ mo fẹ kọ kàdà oníkábíyèsí ọlọrun yìí kàdà ọdún ọdún gbọ mi délẹ kàdà kọ ọkọkọ yanu àlìjẹnà ọmú àgbò tọba mú lọ fún lẹnu ìgbà tó gbọrọ sí kó tó kan máa gbọ wà zila ń se o tí agbára ọlọrun bá gbé láàrin ọwọ́ ọbẹ̀ sí ọrùn èèyàn tó rán jibrilu tí bukata náà sì ṣèké ni bukata rẹ tó ń gbé káńkì lọ rúkú sí bukata rẹ tó ń gbé káńkì sótó gbogbo táǹkà yìí kò fi rò pọ́nà òun lè rán bí east jabo ti kàn ọ́ la jibrilu tó ya àlìjáná mú kéde ó sì mú bàtà ni láàrin kágbọ́wọ́ kásẹ̀ kéde láàrin ọ̀bẹ sí ọrùn ó sì ṣe sàlámù àlékún sí àlébi bọ́ọ̀lù dáṣà kejì ọba tá a gbára rẹ gbé ilé ṣé kò gbé àwọn bùkátà rẹ ó gbé oṣù ó gbé oṣù bùkátà rẹ yóò mọ one million years tí bùkátà rẹ bá rìn nínú agbára ọlọ́run kò tí ì rìn yá kada bùkátà rẹ sínú agbára ọlọ́run pé ká máa rìn lọ kò tí ì rìn yá kí ni bùkátà ọ̀nà tó sì kà ọ́ láyà tó o bí rorun sùn ọ̀bẹ sanwó lé sanwó sukú ọmọ ọ̀fẹ́ rojẹ́ lé ọ̀fẹ́ sanwó aṣọ ọdún ọ̀fẹ́ san gbèsè tó jẹ lọ wá ní mọ orúurú sùn sí ìwọ mùsùlùmí tó lọ́lọ́ ọ̀ní karùn-ún sún pé kábíyèsí ọlọ́sẹ ọ̀ràn mi wáyé wá jìyà èmi àti ọjọ́ sọ́ba yìí o ara ẹni mi púpọ̀ yóò béèrè lọ́wọ́ àmàlẹ́kà nígbèsè rí bíi ti karùn-ún sùn mi ṣé kí n ní òsì ni àbí tí n bá fún yóò tán yóò dọ̀lọ́ wa ìdá sáàdàkà ìbàdí àná. fàyínní ìkọrí bùnú ìbùdó tàtà ìdáadá ni fàlíyà sàbí bùnú wàlí ìhùnmínú bí láwàláwòyà ìṣúdú. wa ìdá sáàlàkà ìbàdí ẹgbẹ́ bọ́lọ̀ ti gbé wa mọ́ra. wa ìdá sáàlàkà ìbàdí. ọ̀rọ̀ ni rẹ muhammad. àwọn ẹrú mi ẹni mo ti pè á kò sí orúkọ tọ́lọ̀ ń fẹ́ràn láyé tí pé ẹrú ẹ tó tó kókó yẹn ní abdullah. wa annahu lamma qama abdullah. òjíṣẹ́ ńlá muhammad nínú orúkọ tọ́lọ̀ ń pè ní abdullah. ẹrù ọlọrun tọnà bá pè ọ mara sọ ẹni tó tó ọ bí iṣẹ ṣúṣàìnà ti jọ bí iṣẹ jákujáku dábàá fìyàn kan ọkẹ ṣúṣàìnà buhari nù yóò sì níyì lọwọ rẹ lẹsẹkẹsẹ ṣúṣàìnà buhari adarò àgbà ọfẹ bà lọwọ àṣàpá kan forúkọ rẹ mọ dábàá ti pèyàn ní ẹrù ọlọrun má wo kẹlímọ ẹrù mọ ọba tán sọ ọmọ ibi táwọn ọmọ ìyá wa kristẹni tí wọn ti ṣe mistake ni àwọn òkè yóò ṣe pèyàn lẹrú wọn wá gbé sódì àwọn àní ọmọ ọlọrun kò sì sí kẹlímọ tó bí ọba mi ló tó kẹsàn kó bímọ. máta nani láhi ayé tábí zami wàlàdé. ẹni tí ń bá ń wá àtúnbọ̀tá ẹni tí ó fẹ́ yín lẹ̀ fún ní bímọ ẹni tó fẹ́ kọ́ mọ́ ń sàlífà lẹ́yìn ní bímọ ṣé ọ̀dọ́gun ọlọ́run ni ṣé ọlọ́run ẹni tí ó dogun rẹ̀ ni ó fi bímọ ni abẹ́ni tí ó tọ́jú rẹ̀ tó bá dàgbà
ولكن يقولون ان يكون هناك افضل من اجل ان يكون هناك افضل من اجل ان يكون هناك افضل من اجل ان يكون هناك افضل ni aba lo ku to ku si jina teyin odi ma teyin eku idandani Allah bi idandani yo de yo de yo de le ma si ama wa ta ba ti riru ta nfe ganga ai gba olorun gba duwa Allah oro ni wa yuminu bi ali istajibuli ori iya to kan ni pe eyin sa gba denu denu pe mi olorun ni se kan wa ali yuminu bi e ta si le mi olorun la la Mama fima na oro yo ni daru Allah o di melo ti jibrilu sise Allah ta melo la do leli esio cho eleke ta naam da fi lol ni won ba ki annabi yusuf mo le Allah ta salatu wa salam no ma yare eh dadi se ni feran wo ni kan bayi to abi mo kan abi jila e kan mo pe lagbaja le kan nse le me wa a fe soro e ta mo pe lagbaja gidadi oja oko on wa plan fun nabi alayhi salatu wa salam gugu ana mo ba ti ju si kini ganga de gbati won du lenu ganga bayi tun won ju le ko to kan le nenu ganga o ba me ni jibril oni na eru mi na fe ju kan But June Bobo can a toy color. Allah, literally, Yaratimu Yaranio Dona or can Allah, the Malau had a Puma, Odibilu, Odibeta. He took God to little Gawa, Sallallahu Alaihi Wasallam. Sallallahu Adinani, and that your we, ya Musitaba. Nino seti malaika Jibrilu si alayhi salam salam oni jota wa ni ojogun Uhud Muhammad sallallahu alayhi oni jota ejogun Uhud ti nkan daru so mo pe won fowo ba olojo na sai pe bi ko lo ni wallahu ya'simuka minan nas ma ja ya lo ta bobodo re o so si ko lo lo mo so adle wa lori to tun wa wo ran ti won tun wa gun ni nkan loju ogun ti kan na si ba
awa l'olorun fe ka keko non yi ma se t'olorun le kin kan ma si o allah mo pe afa ni a na wa accident mu wa mo gugun ton le kan ni olorun ni won ko kara won allah ah mi le won wa jo ah olorun ko kara won ah ya la salatu yi le wa ni o le ko oja re olorun ni oto ni yin ah ah o ti fi kan wa nabi olorun ka le mo pe ko ko lura won on gun ojise nla ni oko ni wa iyin wa dubai allah so wa mo olorun ba ti gun won eyin won rojo eyin wa ju won run bayi la ilaha illallah iba ti eyin run to cracking na se se wa fight allah mm da ma law he ojise nla ba rerin bayi de bi ko ma obi gba tawon kan lo maka ton ba receipt eh le le o ba kan wa lo maka o ba receipt bo be awon yo ba receipt awon gba ti a ba lo sala alayka allah ya dinani ya musika ya sabata ra yo se la ba re ni bayi sala la ale yo e yin won ma tabi yin ma ka aji mi kai omo side asma oni ti o ba si imale ninu ile naam ti o gise la ba wo lo yara ti awon bayi sallallahu alaihi wasallam oju won ma male bi fluorescent allah waju o gise la bayi yo male sinu yara gba ton kan na sallallahu alaihi wasallam ta lo jo ni ran o na ni won wa ni won fe se mori di inu wa ma won sallallahu alaihi o ye ko fura pe something is wrong with you o ma bi me ni to so rire to bayi ko si olorire anabi laye ko si ni siwe mata sallallahu alaihi wasallam ah ah o ma ta ba ti da ko gise la ko ye ki nkan kan ti e ma wa si sallallahu alaihi wasallam pare ko ye ko ye ko ye won si ti offer kai esi bi ke o de bi pe baba ojise la muhammad sallallahu alaihi wasallam nabi ati mama won sinu abijan ah ah le mo apa ti wu wa to to ba ni mo sinu abijan na so bi dawa ti ba se pe bi to ni won wa lolohun ko gogo ran re si allah ah ah da ma law hayatakum o ti ri nu magana ya baba to bi ojise la sallallahu alaihi wasallam boya mo le re yan to mo ruko won be ni ki lo ruko won abdallah se ni gba na ojise la ti de rara se islam ti de rara oba to ni ko ma je abdullahi allah ki mo ti o ma je abdul uzza abdullah ta abdul kene ka ko ruko ya rabbi ari mi sabana wa taqallubaka fi sajidi oro ni gogo awon tan bi re muhammad sallallahu alaihi wasallam lati baba re agba lori abdullah to bi o asajidi le allah eru mi sania allah dama law ayatakum man ala baba nabi wa wal jalla se dadi re ni wa wo fe bo lo ti ran na wo iya ko bi o gise la inu inu to ru o gise la si lo yes sallallahu alaihi wasallam ikun ti o gise la gbe ni o sallallahu alaihi wasallam babo lo se wa si lo kan re n be ru ko haba lucky woman wa ma لما أبدونا مثل محمد بل أبثم wabasoro anabi laida sallallahu alaihi wasallam si eyin o ba gara ta fu ojise nla sallallahu alaihi wasallam o ye ko fura si la re ko mo na ni o allah wa ma fa qada lima aduna mithla muhammad wala amithu hatta liqiyamati yufqadu wala amithu ti won so ni dota nabi ku o si ni suru e ma tayo ido sallallahu alaihi wa ma faqada al maduna mithla muhammad wa ma faqada al maduna mithla muhammad wa la mithlu wa la mithlu ya sayyidi ya ma tu faqadu wa la mithlu
pe ninu orile aye to sorire. Naam. Ko ti si yepe bi to sorire. To to yepe bi ti won bu bayi ti won bi obise la si. Oko bele. Ninu awon aya obirin. Naam. Ko ti si aya to la albaraka to to aya to bise la ti mu. Sallallahu alaihi wasallam. So mi ninu awon eyin to bi pon mo laye ko ti si eyin to ni albaraka to eyin to bi pon sallallahu alaihi wasallam so mi tai nba atun jureyin ma re bo so mi eni to wa ri ba won ke u kan wa yi o kai leyin wa ta se ta ni mi o re ni to ba ke alhamdulillah ali asitani na kuku mo ke oju ona o sori bukan e le family loro ke o ti wa ma ya lenu dai sitani mo ke oju ona o sori bukan e allah ni pa ko binu anabi adam alayhi salatu fi ile ni ko binu muhammad sallallahu alaihi wasallam oji sala sallallahu alaihi wasallam awa be lo jibril pe ninu e ona merin to olo ti damu gan mo gbogbo so kini kan lo ni be ni so ri njo ti e jagun wudun ti won sa won gun oroko to go lenu ti e je jagun so re je akoko to fe jade lenu to fe kan chai o ba mi wa pe ni pe jibril mo ni na now ore mi na se lese e je lo fe kan lenu re allah e je o gboro kan le lori dai allah to ba kan le chai ko si ori ko eyo kan mo ti o lori dai Allah sallallahu alaihi wasallam bi pe e wa gbe si o wa hu Allah e wa gbe rice o wa hu Allah e wa gbe tomato o wa hu Allah e wa le fe mo ngur o wa hu Allah e kan ru pe kan laye ko ni wu lori le mo ti e je re bayi kan le sallallahu alaihi wasallam kala ro kami Allah dama law hayatakum oni bo lo wa se jo lo ni so ri ta kokon to ri be ni ko kan le ko to de le ori je mi do kan si Allah sallallahu alaihi wasallam ton ba mi ba fi se be fun Muhammad sallallahu alaihi wasallam salatu ya bi o ye sallallahu alayka Allah ya abinani ya mustafa ya mustafa ya asabu wa ta amin la hawla wala quwwata illa billahi al-aliyyil azim rabbami aghalabaji rahimahullah rabbami aghalabnego rahimahullah abawa zainul adabi afisa allah ma la afia abawa jina rokan fa afisa allah ma la afia amba simo pele pele amin ba maulana sheikh kamal din al adabi rahima allah abawa sheikh adam abdullah al ilori rahima allah afita won ni olo ibe lo o ko man fa wa ti won ti saju maju le olo ti won jise laarin awon pelu olohun ti awana ba atharu won ta wana se karamba ni die die dakun olohun ba dupe fun gbogbo amin ala oji se la muhammad sallallahu alaihi wasallam abawa imam fu maslasi wa ni ala o galibu bi olohun ba ke won amin afi ti won toro fun gbogbo awon to ti lo ni maslasi wa ni ala o galibu baba wa lero mu dakun olohun ba ke gbogbo amin wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim Grand patron wa Olorun ba duro ti won. Amen. Patron wa Olorun pada leyin. Amen. Gbogbo manager so la papa Olorun ba duro ti. Amen. Gbogbo awon olulufe Adfon dokunrin lobirin Olorun pada leyin. Amen. Olorun wa gbe o. Eyan ba gbo oruko Adfon tinu re ba dun Olorun ba wa duro si. Amen. Eyan ba gbo oruko Adfon tinu re ba baje Olorun ba wa duro si. Amen. E tin ba noje o ya wa. Eh, Olorun ko ba wa duro sana. Amen. Gbogbo iya wa atoro wa gba ta ma fi nta koko gbogbo iya mama wa de ro mu olorun mi pa inda saida amen gbogbo iya olorun ti le ke ma je won omo olorun jo poro lenu amen gbogbo ta wa lenu pa nsi se re olorun ja je won amen
أمين. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. آمين. Ọlọ́run ni pa gbogbo yin lasa yin. Amen. Àwọn tí ò wá wá sí Ọlọ́run ni yóò dá fún ọdún yìí. Amen. Yóò dá fún àwọn náà o. Àbá kò ní dá fún ọdún yìí lọ. Amen. Wọ́n sì ẹ̀yẹ. Àwọn sì ẹ̀yẹ wọ́n bẹ́ẹ̀ sí lọ wá sí ọ̀nà tó. Ọlọ́run ni yóò wí sí. Amen. Ọlọ́run ti sẹ́yìn náà. Sọ̀rọ̀ bá wa rẹ̀ fún ẹsẹ̀ lọ. Ẹnu àwọn èèyàn dá. Nígbà kan tá a fi máa ẹ̀kọ́ lé jà àwọn èèyàn ẹ kíú. Wọ́n wá pè wọ́n kí owó náà ní ẹkẹ́ ẹjẹ́ wọ́wọ́ àlùbìsì rí ọ̀nà tó kí ó kọ́ ní fẹsẹ̀ rìn kàn. Bá ti máa wí fún ọjọ́ náà lọ. Àwọn tá kí wọ́n náà fẹsẹ̀ rìn kàn. Ẹjẹ́ wọ́wọ́. Ẹni wá wọ́ ọjọ́ náà lọ sí padà rówó. Níbo ẹni tí òun kọ́ sí padà rọ́pọ̀. Bẹ́ẹ̀ ni. Ìjọ náà lọ òun kọjá lẹ́gbẹ̀ẹ́ wa báyìí kò sí àfáà bò lẹ́ ń lọ. Dáadáa bọ́ọ̀lù. Ìjọba máa rìn káàrẹ̀ ọkún mo ní kí ó lọ bẹ́ kí. Bó ti rí nù, ọlọ́run ní pa gbogbo ìdàsá ìdá. Ẹni tó já máa ṣàdúrà fún ẹ̀yin lọ́la wa, ẹ̀yin lọ́la Islam. Tí o bá ti lè wọ́ Adáhùn. Bẹ́ẹ̀ni tá a bá ti rí èèyàn fẹ̀yìn lẹ̀ fún wàhálà dé. Àbíká ara àwọn tí ó gbọ́ ìsìláàmù yìí tí wọ́n di ìsìláàmù mú nínú ẹ̀yìn ọ̀dọ́. Kì í ṣe dandan ni kí gbogbo yóò jẹ́ àfa àmọ́ kẹ́ni dúró ti ìsìláàmù. Kẹ́mi yóò sì mọ́ mì. Ọmọ mi ọ̀rì kì í kírun. Ọmọ bí kò lọ sọ́ọ̀sì kan. Padà ọ̀rì kírun ní àbùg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 
ibi wa se pe muslimi ni mi ke ni kan to wa maslas wa wa wazi Allah inte ya ba si ti gbo e to ba ti wa wazi o fe to aya re si Allah emi re fe so mo pe nti se ti o da ja tun lo gbo boya yi ta nsi ta tun mo ti o da ani je bi yo bidal kiya amin wala la hawla wala quwwata illa billahi aliyul azim ayyuhu midalu basira da ko amin wala ti sallam muhammad sallallahu alaihi wasallam mu pada ma wa boru iware kabala lagbara olo amin kai lo wa ma kabala olori re ni amin wala ti se gbo eyan mo ti wa amin gbo ile so ile gbo amin se ba ladi on pelu yin abi be ni e down won ti ta gbe Gbẹ̀lú sọ́run àbíọ́ gbogbo èèyàn ọmọ ọlọ́mọdé aládùn pẹ̀lú yàbí sáà ní dára wa ọlọ́run ní da gbogbo wa àfá kan lórí kan náà ọmọ mi ní ó bá pòlù tirẹ̀ lọ́nà o bẹ́ẹ̀ ọmọ sọ pé èyí tẹ̀ ń sọ yìí àwa ti gbọ́ bàbá wá sí bàbá àdúgbò sí ju èyí tẹ̀ ń sọ yìí àfá náà ni ọwọ́ ń sọ fọ́mọ pé èyí ò ṣe ní gbọ́rọ̀ èèyàn wọ̀ kéèyàn tó wọlé àfá náà sì ni lọ́mọ bá rí mi píchọ̀ lórí àdúrà píchọ̀ mi kan pẹ̀lú kan ní àbábá bó lẹ ti mẹ́ni ó ní ẹ má mọ ẹ má jẹ mọ ìyàfọ́ ẹ má mọ ìyàfọ́ tó pẹ̀lú òun ló sọ báyìí fún wa ẹni ọmọ tí òkú oníṣẹ́ wa ń sọ fún wa fún àpẹ àwa ti gbọ́ wà sí bàbá ta yọ wọn fẹ́ ráàdì jẹ́ náà fáwọn òbí wa gbogbo yìí lẹ́sùn ami ọlọlá haula wàlá kúkúwàtà ilà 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 wọn fún àwa tí wọn ti jọ ọlọmọ alára wa gbọ́ wà sí ọlọ́run lè padà lẹ́yìn iṣẹ́ gbogbo yìí làjọ ṣe papọ̀ ẹ̀yìn kan fi sí wa lẹ́nu ká máa wí ni tí àwọn èèyàn bá ti mú lò ẹ̀yẹ gbogbo àwọn àfáà ni gbogbo alájọ sórí rẹ̀ mú ni àwọn àfáà ní ṣe wà sí fún wa mú ní sọ pé àlèmísírí ní ṣe wà sí àwọn àfáà náà ṣe wà sí fún wa àwa náà fi ṣe dáadáa àwọn àfáà náà ṣe wà sí fún wa bí nàìjíríà ti bàjẹ́ tó àwa mẹ́ta náà la bàjẹ́ bẹ́ẹ̀ ni àfáà pásítọ̀ babaláwo
gbogbo tó bàjẹ́ lórílẹ̀ èdè àwa mẹ́tẹ̀ẹ̀ta tá a bàjẹ́ òdodo ìṣe ni a máa sọ ṣé gbogbo ọjọ́ mọ́bi tá a bàjẹ́ sí ni àwa lò kúrọ́ ọjọ́ tá a bá ti da lórílẹ̀ èdè yóò da táwọn afáàbá da táwọn pásítọ̀ da táwọn babaláwo da tọba sì rí babaláwo sàn tó jẹ́ pé iṣẹ́ àwọn olóògbé dání wọ́n fẹ́ bẹ́ ta àfáà mi àti pásítọ̀ kó ráwọn ò bìlíìfù nínú ká dalẹ̀ àbábaláwo ìdalẹ̀ àwọn ni ọ̀dàlẹ̀ balẹ̀ ló náà máa wí àfa dalẹ̀ àfa ni pásítọ̀ dalẹ̀ pásítọ̀ bẹ́ẹ̀ni àmíra ò dalẹ̀ àmíra bẹ́ẹ̀ni màálìmọ́ ò dalẹ̀ màálìmọ́ bẹ́ẹ̀ni sẹ́yìdá ò dalẹ̀ sẹ́yìdá bẹ́ẹ̀ni àlífà ò dalẹ̀ àlífà bẹ́ẹ̀ni mùkádàmù dalẹ̀ mùkádàmù bẹ́ẹ̀ni ìmọ̀mù ò dalẹ̀ ìmọ̀mù bẹ́ẹ̀ni sẹ́wù ò dalẹ̀ sẹ́wù ọmọké ò dalẹ̀ ọmọké bẹ́ẹ̀ni àhálàlù ò dalẹ̀ àlàlù wà bẹ́ẹ̀ni àmà ìlòlè ọlọ àmà bàbá aláwo ń dalẹ̀ n ó sọ fún ọ́nìkan yín bá balẹ̀ ṣe kéde ẹ ó balẹ̀ lọ kẹ́lí mà yẹn wọ́n lè kéde wọ́n lè fà yìí ṣèké ọ̀pẹ̀lẹ̀ yìí sọ̀tà ọ̀pẹ̀lẹ̀ yìí sọ̀tẹ̀ àwa ni kúrò abá ti dá báyìí gbogbo àwùjọ ní òdà náà ló kẹ́rin ọlọ́run mọ́sá sànù wa ara rẹ̀ ọ̀ ní rí wí màá sọ̀rọ̀ ìsara wọn. Jinabu asidika isu. Àwọn onílà aka ẹ̀ wọ́n ní anilimọ́rì ìlà tẹ́sí alẹ́. Wasala akọrin ni. Wa abusir akọrin. Wa abusir akọrin ni. Wa abusir kọrin na wo. Wa abusir kọrin na wo. Wa kulu kọrin ni. Wa kulu kọrin ni. Ní ìmọ̀ràn ni yàtúndẹ́bí. Wọ́n ní anilimọ́rì ìlà tẹ́sí alẹ́. Tọ́bárẹ̀ yẹn báyìí. Sọ́ọ̀mọ̀ wa rẹ̀ bábí olùkọ́ ẹ̀dá kò kíni wà lágbájá wà á kú sọ akọrin ìwọ kan wọlú àwọn èèyàn wọlé ń bá rìn. Wà á kú olú kọ yìí ni. Bíbù mọ́ra ni. Bíbù mọ́ra ni yẹ kó jẹ́ bí. Àwọn olóyìnbó wọn ní Ṣómi yọ. Fẹ́rẹ́ ẹ̀ tẹ́lẹ̀ ohun yóò hù. Wọ́n ní wà í kánà náà ṣẹ́rì. Wà í kánà náà ṣẹ́rì. kíwà ní sikéw pé àwọn àfa sàn án lẹkọọ wọn kíwà ọmọ kíwà àwọn àfa sàn án là wa. wà á bú sírí kọrí na wú. ọmọ wa ní ìlànà kí ọlọ́run bá se wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́. àmì àtàmì. ọmọ abu sẹ́yìn ọlọ́run bá se wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́. ọmọ abu burúkú ọlọ́run bá se wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́. ọmọ arọ yusuf lemarcus ọlọ́run bá se wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àwọn oníwọ̀ wa nù. A san ta ikú ni. Àmọ́sọ̀rí tá a bá tẹ́tí rà síwájú rẹ báyìí. Tá a bá pè ọ́ láàfà. Mọ̀ pa ń tijú ọlọ́run lára rẹ̀. Ọlọ́run ṣeun tí ò já gbé tí rà gbáwájú rẹ̀. Ọlọ́run mú o. Kò jẹ́ agbé tí rà gbáwájú rẹ̀. Bàbá wa ní Iraki. Adamadá Ṣẹ́tàn. Adamadá Ṣẹ́tàn. Bàbá Mọ̀búrò. Adamadá Ṣẹ́tàn. Bàbá wa. Ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ Marcus. Ọmọ Adamadá Ṣẹ́tàn. Ọlọ́run ṣeun. Àwọn àfa sàn tán kó àńkí òní. Àwọn tó fi taba ntọ́n ká bá a bá kàdá àwọn òkè àwọn sì máa ń pe kí ó bà. Àmọ́ sọ rí tọ́ bá ti sínú àwọn tá a kà í. Tá a bá ń pe ọ́ láàfà. Àfà ni ó tòótọ́. A máa tẹ́tí rà síwájú rẹ̀. Ọlọ́run mú ọ. Ọlọ́run lórí a máa ń pe iwájú rẹ̀. Àìní lè má rí ilé ara tẹ́sí alẹ́ wa àbùsùn ìkọrí ilẹ̀ bò. Ọkùnrin ìkọrí ni. Ọkùnrin ìkọrí ni. Bílí mọ̀kọ́ ọrí ni yẹ kó tẹ́bí. Bílí mọ̀kọ́ ọrọ̀ ni yẹ kó tẹ́bí. Bílí mọ̀kọ́ ọrọ̀ ni yẹ kó tẹ́bí. Bílí mọ̀kọ́ ọrọ̀ ni yẹ kó bilimokɔrɔ ni yakutadi. tẹyẹ bá ti ń bá yàrá yìí wọn si ọmọ yìí náà. láàfin sọ pé gbogbo wa ni ká mọ̀ rẹ tá a yàn. wàyí kánadà ara sẹ́rí. tẹyẹ bá jẹ́ níbu. bàjá níbu sórí àtà. kí ni yàgò fún kúkú táà. wàyí kánadà fún ìfọkọ́ rẹ̀.
تقتدي فهتدي oh the force in your life to respect you but you can refuse to be disrespected you cannot force somebody to respect you but you can refuse to be disrespected kisi le dari ke yon mani le deni o si le force eyan ko fun ola pele deni ama kisi le dari ko ba ke yan ko ola allah deni mana وإن كان شر ذا شر فجانبه سريعتان avoid it وإن كان ذا خير فقارنه تهتدي قارنه باسي تهتدي باسي فإن كان ذا شر قول ما تو مدور ايه ما تو قول سكنا اما قارن هو قارن هو تهتدي باسي تانكا بما تهتدي ونو بادي الله لو بامانا اني مانا لاسي تاني الله قران والي اجنجو ويرى الاخر يا
yóò gé kajẹ lárí kìyàmù pé kí ló ṣe mí kí n sì ṣe tọ́lọ̀ kí ló ṣe mí tó jìṣẹ́ ládúró báyìí tí mo dúró lẹ́gbẹ̀ẹ́ kì í kí ló ṣe mí dání tọ́lọ̀ tọ́lọ̀ ń fẹ́ ni tí mo ní kò dé mi lọ́rùn kí ló dé tí mo ṣayé mi báyìí gbogbo ẹni ó bá ṣàbòsí ara rẹ yóò gbẹ̀rẹ̀ kìyàmù yóò jẹ ká. Yóò ní yá wẹ́ ilà dá. Yá wẹ́ ilà dá lè tàlí lábẹ́ àtẹ àfọ́dí fún làánẹ̀ lè falí yá. Yàwó ìlàdá lè ìjàní. Ní ọ̀gbẹ́ tí mo yẹ̀yẹ̀ jákujàku lọ́rẹ̀. Yàwó ìlàdá lè ìjàní. Bẹ́ẹ̀ tí mo wá sí. Ààrẹ ni tá a pàdé káfẹ́ dé wá sí. Ẹ̀ẹ́dúnlọ́kọ̀ ẹ̀ sì bá ní kó tẹ̀ fi wá sí wákàtí méjì níbi tọ́lọ̀. Lẹ́yìn kó ta lúdò, kó ta wọ́ọ̀tì, kó ta dírafti, kó rojọ́, kó sọ̀rọ̀ ọlọ́rọ̀, kó sèké, kó sọ̀rọ̀ Buhari, kó sọ̀rọ̀ Elubai, kó sọ̀rọ̀ Tinubu. Nti o se ẹsẹ ló máa bí tẹ̀ dìbò sí. Ọ̀rọ̀ tó wá jẹ́ ògùn kìí àmọ̀. Yàwó ìlà dá lè ìjà ní. Èyí tí ó máa jáde lẹ́nu wọn jọ náà ni pé. Yàwó ìlà dá lè ìjà ní lọ́mọ àtọ́fífí fún làánà ní ọ̀fàlì yá. Ṣé mi tí mo bẹ yẹn búto? Kí ló ṣe mí tó ṣe pé àwọn ẹni ibú ni mo fi sọ rẹ́ lákọ́dé. Lákọ́dé ọlọ́dọ̀ ní ìrànì díkì ìbáraba ìdíjà ní. Lẹ́ni àná díkì. Àná díkì. Ó ní iye kírun lásìkò. Ọ̀dọ́lẹ́ni àná díkì. Sígbà tá a bá lásìkò oorun tó ń. Dákun àwé tá a bá ṣe tán ká máa ṣe. Ọ̀dọ́lẹ́ni àná díkì. Àkàmàdé bákan àkàn máa kí gbogbo sẹ́ẹ̀rẹ́ tọ́rẹ̀ rẹ sẹ́ lórí ẹ̀ yóò máa rántí. Má dà ibi dá àní. Lẹ́yìn ìgbà tí mo ti ń ṣe dáadáa tẹ́lẹ̀. Wàkàtà ṣe ì àtàṣe tánà tàlìjẹ ló ti gbé nu ọkàn ìrìn nsáyẹ xadúlá ó fẹ báyé ẹ dájẹ nù. àṣẹ tánà ò ní nǹkan méjì tó kó báyé yẹn jẹ nù. lálẹ́ tó ń lọ yálé. àdéhùn tó bọ́lọ̀ wọn bá ṣe níjọ́ tọ́lọ́ ni kó jáde náà jẹ́ náà ó nu ọ̀gbìn jáde àmọ́ sí mo ní tọrọ kíní kọ́lọ́ ní tọrọ mo fẹ́ kọ́ dẹ́mi mi sí ni ìdí ọ̀gbìn àdìkì yá mọ́lọ́ ni mo yọ̀ kíní tí o kó bá mi èmi pẹ̀lú àwọn ọmọ rẹ ń dájọ fà káì ó ní ọmọ nǹkan ní ti bá dárí kábíyèsí ọlọ́run ni mò ń bọ̀ kí ló wí kọ́nà fàbímọ́ àgùwẹ̀ tẹ̀lé tó bá kan torí ẹni tọ́fi bínú sí mi làákò dáná láwọn sọ̀rọ̀ àtàkà mùsítẹ́kì àwọn ọmọ rẹ gbogbo tí òun ọ̀sọ́ oríire nìyẹn pé níjó mọ dá wọn lọ́rùn oríkèéni tó mọ̀ náà àti yánà òun mi bẹ́ẹ̀ ni àìdí yìí kì í máa yọ sí ẹ lọ́tọ̀ọ́. wọ́n mi ní ọ̀fọ́ ló fi hín. èyí yọ sí wọn ló sì. àyìn ṣe wọn. èyí yọ sí wọn wájú èyí yọ sí wọn lẹ́yìn. wọ́n là tẹ́jú lọ àti tẹ́lẹ̀ wọn. èyí bá wọn fa débi pé n ò ní mú orí bèlè n ò dúpẹ́ fún yọ̀ọ́. àdéhùn àṣẹ tá nínú. ọlọ́wọ́n ni gbogbo ẹni tí bá ṣe ń lo ayé. tabawa ni yóò kó bá ní àṣetáni tinú ọkàn yóò kó bá ní àṣetáni tèèyàn tààyàn lọ́rẹ̀ẹ́ ọ̀kọ́lẹ̀ kọ́ rílu húhádámá nàdẹ́yà àti ìlú. àlùkìyà mi ní àná ogun ńlá ká fa àrùnà ni màdá ilé bẹ́ẹ̀ ni ó tẹ́bi ní afi àlẹ́bí ìyàlámọ́ ńlá ìlànà ni a. tèèyàn àti wo tábátàlùjọ́nù yìí ti ń jọ ń bá èmi àti ẹ jà nínú ọkàn kò sẹ́ni tọ́lọ̀ òfin ní kọ̀ọ̀rí inú rẹ̀ iyọ́ tó jíṣẹ́ ńlá sọ pé gbogbo ẹ̀ dára ọlọ́run dá àṣẹ tání rẹ̀ mọ́ mọ́ wá sáyìí dá ìṣáwọ́ ní hátà ṣé lórí ẹ̀yin náà yàrá òṣèlú ọ̀la
Eyi ni Allah se dari ti bayin lori ha hatta ana Allah lori emi gan walakin Allah aana ni alayhi sallallahu alayhi ya to kare bi Olorun fun mi lagbara lori re mi le mi ma control re gidi Allah so bi tin ka ma se o to ba lo titi bayin to ba ro be ni to wo awu billahi min ash-shaytan o wa goju abi imani re o ga laba shaytan emi ko ma so mo ke ton weyin eh wa wa ji ya sori e to so mo pe ton weyin shaytan o ti nu okan o wa ko eri ti o mu ni ara won igaye emi re ti wa wa just bu meji ni just bu imani yan fa o just bu shaytan yan fa o Toba wa gbo to ba ti le weyin bayi so wa gbo erin Allah won bi bayi Allah sori an-nazratul ula lak wa thaniya alayka riri akoko to koko riun olorun ni laka abun o ki sese to ama e keji to ba tun weyin alayka o se wa dese Allah yenu wa koko won lese to to ma wo bo gbe ni eh ki wa ngba ki wa se tan wa ni a ta koko ni olorun ni fun wa ni kan na lo wa ro lo wa ka juku ko ba wa un eni re debi ko ti o ti o ti o ti o awa ni yo be ki ama wa ri pe red bible re po ju blue bible lo asetani kan asetani to re na si wa to na ti o ti o ti o re da ko ja sare lo gugu meji ni ata ola ko je sa wa so lo e ma wori ma bora to ba se tan le a gbe o a re da ko ja re di wa se mi lo ja se o a ti wa si ara mi wo ri mo san wo fo po re kan to be ni ha mo ta kini la na ba wa la mi je eh wa pa 5000 mo je ni ya to ta lo ni lo ro wo wa o kan fi bi 500 tani je wa ni a je ya fo po re a se ta le kan na be ni ru won mo lo fe to wa pa la ko ri ru o re la ja de kini wo lo do so ni wo ma do so mo ya je be ni ati to ma sufi awon amugolu be ni ajo so maya pe lai ti wa ni ayun ra fun ba se dale lo na olo ni atase dani nu okan atase dani teyan wa ka mari nu hada mala dai ya ti se mo si wa be gbo eni ti o ti wa ko lu binu olo olo mo jali ba ni amen tori ati wa ti ejo bi aliki ama olori aliki ya fi jahannam aliki ya fi jahannam kullu kafari oni ame ti e ba so lokun lese e ra won lokun aliki ya fi jahannam e fring won sinu na jahannam dai man la ilahi lil khair jama mi ro pe mo bi e da ti ri lowo malaika jo bi aliki ama somo son ti oro ko kere ju lowo to le fi kai bai toka bihe akere ju ba lo lo ma lai Allah asi kere ju ta ba fi kere ju ba lo wa di je mu o wa so ro ma lai ka lo lo Allah si ma lai ka ba mu e da bi ta ba tin ran lokun ko ni wa ko mu ran kan kan won ma fling awon yan sinu na bayi bi qur'an ti mi ariki ya fi jahannam la kafari mani ma dai ni khair mutadin muri le ko ba ni lari kiyama manai lil khair awon agba ni lowo mu ni bi ore sise awon re kan bebe o le daba ko fe ran yen lowo ko e kori ji Allah ore ma dan wo ko si ni se ore aye gbege fa o sora aba ti se ni sa mi mo ri be ni pe o nbe lo re mo won ka mo dola mu ni fa wo re ka ko fa se je je fa manai lil khair oyinbo ti o mo islam o ni givers never lack bele awa ti qur'ani ni man ja bil hasanati falahu ashr thaniha to ba le roju se yo kan pelu amadaju la ni o pelu olohun to ba gba papa o gba mewa mewa ojise la muhammad sallallahu alaihi wasallam awon na fosa ran se yo kan si sayyidina ali karramallahu wajhahu amin o woni ana woni be ni o me gbo ma buru le won a to fi sayyida fatima fun be ni tu yin wa ni sayyidina ali je lodo ojise la o wa pe ebun osanran eyan si sayyidina ali sayyidina ali si joko pelu awon ore re yo ko sahaba na ba ko san de ojise la ni ko san fun yin
sẹ́nari bá gbọ́ sàn ní bá kàó di mẹ́sàn án ni ibi kọ́ náà ni ó gbé wá. ọdọ́ yín náà ni gbé wá ni àlébí ìkọ́. àwọn tí wọ́n á gbọdọ̀ kó ara ṣé yóò wá mọ̀ yìí tí wọ́n ti máa rànmọ̀ yìí sínú ilé rẹ̀ ó dá mi lójú pé bí ìkọ́. wọ́n ní kí ló dé tẹ̀ fi níbi ìkọ́ ni sọ́ọ́ni ọba mi parọ́ ọ̀gá wa náà sì parọ́. àwọn náà ka áyà kan fún wa pé gbogbo ẹni ó bá ṣe dáadáa ẹyọ kan tí ò bá gbà pàápàá yóò gbàgbé wa. ó ní mo sì rántí pé nílẹ̀ tòní tó mọ́ mo ti bù yẹn lọ́sàn kan tí n bá fi rí ọ̀sán mẹ́wàá ló yẹ kó jẹ́ mẹ́sàn yìí ṣètè ẹ̀gbọ́n náà tóbi jọba ẹ̀gbọ́n tí ẹni tí wọ́n fọ sàrán wí ó ní ẹmọ èmi ni mo yọ kán lẹ̀ àmọ̀ dájú mọ́ ọlọ́run tó yọ ni. tí wọ́n máa jẹ́ ni tí máa gbani lọ́wọ́ mú kó má sóore ọ̀ iṣẹ́ yẹn rí tọ́ bá ti rẹni tí máa kọ́ ọ láàrún mọ́ bàa rìn yóò kó bọ̀. jáde mo rí bẹ́ẹ̀. eléko ọlọ́run máa fọ̀rún kẹ. ami. orúkọ tí gbogbo èèyàn mọ̀ sínú mọ́kọ mi láàrún n ti máa wúlò. eléko tá a sì dùn kó rẹ níjẹ ẹjọ mọ̀ ní kọ́ mi láàrún àṣà tí máa dànù. tó bá fẹ́ ṣe nǹkan tẹ́ bá wá fẹ́ máa pèsè àgbẹ̀ náà mọ́kọ láàrún mọ́kọ láàrún. só mọ̀ pé yóò yá báyìí. o ma ti se tiɲɛ o ma ti lɔ. ala. ba to se wi moto sɔfɔnɔ sari gbɛ an ye. ekɔnu da to kan. ala. ike ko ba. ala. alhamdulilayi. ɔsan fa ɔɔle jɛsi kɔn ra ri. bɛɛ ni o de ama la amori ma ro bɛɛ ma bɛrɛ tu. bana yiri ma yiri tɛ di mori. keyi o si to dede ko ma gbɔwale fa nu tanta fa nu. o gbona. o gbona. e lolo la. wele wolo ta fa nu. awon mana sɔlɛ nu ko ne ye dadi ko ne ye wolo ta fa nu. mande yɛlɛ ko yiri mu ka di mori bɛ ale bi ja laba la ila da. si o si awo ne mi sa pani. bɛɛni. mori bɛ ja gbadu yɛ to jɛ su kuru yɛ o ni aha. ewe si owo. ewe si owo. wɔrɔ wɔrɔ. wɔrɔ ya su kuru yɛ rɔ. mande yɛlɛ ko yiri mu. ọ̀rẹ́ tí bá ti ń fa nǹkan ní ọmọ lọ mọ̀jẹ̀ kó dà ọ pẹ̀lú rẹ̀. bẹ́ẹ̀ lè bí yẹn rù. láti wọ́n ya fọ́tò rẹ̀ tí wọ́n pírẹ́sẹ̀tì tó ń gbà kí á mọ̀ kárí ọ pẹ̀lú ẹ̀. gera rẹ lára ẹ̀ toríko tó di jọ́nà kọ́lọ́ ni ẹ̀wọ̀ náà kọ́ wa ní kọ́lá kọ́ nínú. kọ́lá kọ́ nínú ọ̀pẹ̀lẹ̀ ọlọ́ni kì í ṣe wájú èmi ọlọ́ọ̀lẹ́ ti máa ṣe fún mi. ọkọ ni kò dé tó ilé ikọ̀ mi ni wá rí. sọ fún yàrá ta yé pé yẹra fẹ́ni ibú wọ́rọ̀ yẹra. lónìí ọ̀rọ̀ pé òun ló fà mí lọ ní túláàsì òun ló lọ́ mi sínú rẹ̀ òun ló kó bá mi. ọlọ́ni kì í ṣe wájú. lóyún bá dànù ní kò lù lẹ́dẹ̀yìn. ọlọ́ni kò sí yẹn wájú èmi ọlọ́ halimuta na ati wata kuru lo hanyin brazil. ọlọ́run ma ṣe wá lọ́ ma náà. ẹni bú ẹni bú ẹni bú bẹ́ẹ̀ ọ̀rọ̀ ni wọ́n kunu ọjà nàmọ̀ fáá débi ká wà má bẹ́ẹ̀ lọ ọjà nàmọ̀ pé halimuta la. halimuta láti. tètè bọ́ ti kún. wata kuru. ọjà nàmọ̀ ni kún kẹ. hanyin brazil. ṣé o sì ní ayé kù. ala. so yẹ kọ wà nù ẹni tí wọn máa béèrè pé ààyè rẹ wà nù ọ́nà. ọlọ́run máa jẹ. a rárá gbà wá ọlọ́run sì àlọ́mọ náà. kùránì ń júwe ná mo ti sọ fún wa ní ibi wà sí ìbéèrè sọ ma nọ́ọ̀sù táwọn pálẹ́bìtà ṣe o táwọn fi jó nǹkan o ọ̀rí bí iná tí máa jáde lẹ́nu rẹ̀. àwọn anna kan wà báwọn ta tọ́lù alẹ́ àfọ̀yà ọlọ́ni inú ọkàn ọmọ náà ti máa gbọ́ jíjó rẹ̀ nínú gbọ́mọ pé ọkàn tí ó máa jó láti inú ọmọ náà bá sì mumi omi gbóná ọmọ náà kì í ṣe pé tí ó gbé dání báyìí tí ó jó lọ́wọ́ ìdá sọ́ọ́bù ọ̀sán àti ọ̀sán ó tutù lọ́wọ́ ó ní ó bá dẹnu ó yọ ọmọ.
ori acid ri abi be ni ori bi ti ri nugo o tutu ori bi ti fine loju be ni ori bi ti tutu lo be ni so se de lo nibo bi na ja na ma ti ri oh bo mi ko na ja na ma ti ri allah se te yan ba wa mo gogo tankai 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 o ye ko le ma so ye ko ma gambu pelu olorun allah lo ba ti o dajo ojo ti o pe mi ti o pe o allah ko so asiku ko so bi ti o ti bo ko so ki lo ma se lowo o kan ki lo fo pe he ilaina turja'un on ba ba mi ba allah se la duru expo to lo fun o yi ko ye ko tun pass o ti so fo pe o le ja ro o le jo san allah o le jale o le ma je lowo o le ma so o le ma we lowo allah Oli mo travel Allah Oli wa no play Allah Oli wa ko jomi Allah Oli wa lori keke Allah Oli machine Allah Oli bullet Allah Oli ma sare ori le mo fo Allah Allah ko ni da olorun bi ti wo ma e to ti se ri o le be lo ko olorun darije mi allah bi se ma gbogbo ara si jo ma ni je ma wa bi pe orise yan melo ni wa le janna meji orise yan melo meji orise yan meji pere na ni wa le janna ale ni akoko in se ri awon elekeji ko in se ma awon meji pere ti wa le janna in se ri in se ma Amo ke afa ila ke ma ba be l'Olorun ja le file ah mo te ti wa change meji meji ni mo te ti wa change go be fa ni mo tele amo le se meji pere ni e ke wa so ba ni afa e te teni wan tai mo ti file tari o ke o be ja won Olorun ko le wa ni disi abi amen man ye lele ni aburu ti a amen man ye ka ta o le ade be amen man ja ra o le ade be olo amen ta fi ma se to fe da ko olo ma jo da ro amen ibada ti wo le to da ko olo ma fi ro wa lorun amen o ti wo yi to ji o ma da wa lorun amen wa ma gba le se fun wa amen ko da lu alaya amen olorun wa be o a lara ya allah a si lara dawo allah ma tan wa wo amen ma fa niya amen o pare sia amen o fi se ni ti o kan ti ka amen o pa bu se ni ti o kan ti ka amen o ki ka wa na ko ba ke lo amen o fi se la amen o ba won ti won rojo do lo na da ko lo ba mo jo lo amen lo ba mo jo lo amen lo ba mo jo lo amen wa bu wa la si ju ba ti ro amen olo ji se la amen o ba wa ti a jo mu ji se olo ke lo wa Ati baba wa gbara ti ga sa o ko ba du ti. Amen. O mo pada leyin. Amen. Baba yi ko na ni o ko ba du ti. Amen. Baba wa lo ke ni o ba du ti. Amen. Ko wa ni pa wa lori joko lati gboro o ko ba san gbo ni. Amen. La hawla wa la quwwata illa billah. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wa salamun ala al mursalin. Walhamdulillahi rabbil alamin. Daga sa Allahu akbar. Allah. Ikaju alai kekere ni. Kini dajo okunrin tin fi orun to yawo e ati yawo tin orun doko o ti mameji sallu ala nabiyil karim yelo islam naam to ba ke buwa ti ju question le yi o na le ka down a le wonu iri eto egbe mejeji naam si eyan ba n forun dun oko re ti ki se wipe o ni la lura are islamu o tu ale pupo to be re ba la lafia o ye koko re o ba understand pe ko sa lafia allah bi o bere ti la lafia lati sun okunrin ni la lafia ti sun run gbare allah e be ni yugi lojo wa na ama ta ba jo gba pe ko si yen be ko si se o si ri mi e ni abi na e ja to jo bira wa obirin ti o korun ene ta korun pe soko ni abi ba ko mo yo awon ko wa awon ba ko mo wa se ngo jama te yan ba je oko gidi won ti koko le korun fun ona olori iwu obirin lo no korun foko gidi te eni tin toju re ani ken setore o da o mo fa wa ti ya o to gba mo bi re ken seto ki lo so ko si o to
àmọ́ tó bá yẹ́ pé bí ti ń sẹ̀tọ́ lọ tó ń wá ń kọ ọrùn àwọn àdáàdì sì sọ wípé kò ní rí ọnu ọ̀rọ̀ pé tí wọ́n bá pe obìnrin sí tẹ́ fòrùn sọ́nà tó bá kọ̀ tílẹ̀ ó fi má làwọn mọ̀lẹ́kà ọmọ pé obìnrin náà ṣètò obìnrin tá a ṣẹ̀tọ́ fún láńgbí o tó sì lálàáfíà o bẹ́ẹ̀ni tí ó sì ní ó sì rí pé ó ń ṣe àdáàdà o ọdún mẹ́ta torí kò gbọdọ̀ gbọ́ débi pé obìnrin ṣe àdáàdà kọ́ wá ní kò sí tó kàn wọ àkọ́kọ́ ti kọ́kọ́ mọ̀ pé ọ̀kùnrin ni ọ̀nà haramu tó wá ní nínú islam azami tó bá rí bẹ́ẹ̀ obìnrin tí bá ń ṣe bẹ́ẹ̀ kó gbìyànjú kó sá fún bínú ọlọ́run kóhun ṣẹ̀tọ́ rẹ̀ ṣe rí bá ti wá sọ pé kò ṣẹ̀tọ́ náà má jẹ́ kí àìṣẹ̀tọ́ tiẹ̀ bóun ti fẹ́ níwájú ọlọ́run ìwọ mọ́tò fẹ́ ni báwọn kóhun ti fẹ́ ni ọ̀rẹ́dì báwọn àtòrí kó fẹ́ ni ìwọ mọ́tò fẹ́ ni o má jẹ́ o fi fẹ́ ni tiẹ̀ ba ìwà tiẹ̀ jẹ́ níwájú ọlọ́run fún lẹ́tọ̀ rẹ̀ ọba rẹ̀ ọba mi mọ ibi tí o ti mú fún ọ o lè wá bẹ̀rẹ̀ ẹ̀tọ́ àbí àmọ́ kò lè fowó lẹ̀ ọba mi mọ gbàǹtà yóò mọ gbàǹtà wọ́n ná ǹtà wọ́n ná fáwọn tí ì ṣe táìkì fún wọn mo ti rí nu tó bá yẹ kọkùnrin náà ní wá ń kọ ọrun fóbìn kò sí tó lè fi kún fún wa ọtí ń ya ọtí ń pẹ́wọ́ irọ́ ọtí ń pẹ́wọ́ ọkùnrin wo ni ó kọ ọrun tí ò bá ti máa pẹ́wọ́ tí ò bá ti pọ́ oníyàwó kejì oníyàwó kẹta àbọ̀ oníyàwó kẹrin oníyàwó kan wá lọ kọ ọrun ọtí ń pẹ́wọ́ ibi ò ń pẹ́wọ́ sí ọ̀pàdé àgbákò mẹ́ inú ilé rẹ ni ọtún ṣe kọ́ ṣe súnà kọ́ tún gba ládá ìsúnmọ́bìnrin iṣẹ́ ládá ni odidi ìbádà ni tó mọ̀ kọ́ ládá fún yìí àwọn sábà bèrè náà òjíṣẹ́ náà ni ládá bò nígbà tó bá bàrẹ̀ tó wà kọ́ ládá alẹ́ bí ni a ṣé tó bá pé haramu ló ṣe tí wọ́n ní kọ ẹsẹ̀ bá a ti kọ ẹsẹ̀ bẹ́ẹ̀ tó bá ṣe sì ná bẹ́ẹ̀ náà kọ́ ládá bẹ́ẹ̀ tó bá ṣe súnà odidi ìbádà kò tiẹ̀ wá kún tún ojú mùsùlùmí sí kó jẹ́ pé lukẹ́sẹ̀ ìlà máa bèrè tọ́ kéèyàn bá mọ tí ń ṣe o kò tójú mùsùlùmí sí pàápàá mẹ́kíkálì tábà wá gbọ́ gbogbo tí àwọn oníṣáyẹ́nsì sọ nípa kéèyàn máa ṣe súnà láàrin ọkọ láyà èyí tí ẹni fi dán ara rẹ̀ tọ́ ọkùnrin àti obìnrin torí kò sí tó yára bí àlàáfíà tuntun ọlọ mẹ́kíkálì tábà ṣe ń dásà kan yìí máa múyàn gbó ìrọ́lá ń pa fún ní mẹ́díkálì ibi tá bá ti máa sọrun sọ́nà tí ì ṣe sí náà tó bá pé 40 báyìí ọmọ 30 years lọ́jọ́ tó bá pé 50 ó dàbí 40 tó bá pé 60 ó dàbí 50 mẹ́díkálì wọ́n prove rẹ̀ bẹ́ẹ̀ gbogbo tí sì máa ṣẹ̀yàn lárùn ni sọ́nà máa fọ̀ kó dára ọ̀sà ni bá máa da obìnrin lárùn láàmú tí máa ṣe sọ́nà rẹ̀ dáadáa yóò dẹ́kun tí nǹkan oṣù bá ṣe déédé tóbìnrin bá ṣe súnà yóò dẹ́kù tóbìnrin bá ní cholesterol tí bá ṣe súnà yóò dẹ́kù sáyẹ́nsì gbé wá pé tóbìnrin bá ṣe súnà láàrin 50 degree rẹ̀ àbí tí wọ́n fi wọ́n ló ń dínkù láàrin ọ̀sẹ̀ méjì láàrin ọ̀sẹ̀ 50 rẹ̀ no afuwa 100 rẹ àwọn aléyàn ṣe 52 weeks nínú ọdún àbí tó bá regular bẹ 5000 grams cholesterol ní òdòkó lára yẹn ọ̀pọ̀ tí wọ́n ṣàwọn èèyàn ní depression ní illusion àì máa ṣe súnà kù torí kò sí tó mú ọpọlọ èèyàn block tó tó kẹ́ nínà torí tẹ̀jídìdò dáàmú èèyàn rí fọ́ọ̀mù ẹ̀jẹ̀ ni ibi tí wọn bá ti rí fọọmù ẹjẹ déédéé lásìkò tó yẹ lábẹ sọnà tọgbọ yìí máa affect ọpọlọ máa níbi àná. so nkankan nítorí pé ó bí àlàáfíà fún ara rẹ ó sì tún ṣe tọ́ba mi fẹ́ ọ̀tọ̀gbàládá bẹ̀ ilé yìí ó máa ṣe bẹ́ẹ̀ sí. kò sí ibi tí a bá jọ kù sí ni ká mà ọkùnrin kò ṣe dáadáa sí ìyàwó rẹ nínú ilé obìnrin kò náà ṣe dáadáa sọkọ rẹ nínú ilé gbogbo gbàlá ń tẹnu mọ fún wa gbogbo ilé tí ò bá ti dùn àdúrà yìí gbà bẹ gbogbo ilé tí ò bá sí peace tẹ bá ṣe báyìí sọdọ ọlọrun kan máa bu ọràn èyí tí mo dá tira yín tẹ fẹ rara yín mi ní màmá da inú ẹ kàn ṣe rí àzá àdúrà ni ọlọrun ní dáhùn àmọ ilé tí peace bá wà tí fọkànbalẹ wà tí harmony wà tẹ bá ṣe báyìí sọdọ kẹtù káwọlẹ ọlọrun sì fi nǹkan náà sí kí ló fà tó gun òmùí bà máa bà fi máa ṣiṣẹ
ni ba sa gun fe si yen e gbe ma je gan be ori oba mi gan gan koko fe ke fe ran ara yin e ton wa le dogbo si olo kan sai re o fe bi ma je ro ro fe ka he ti ara wa e je yawa ni ka mo bi to nu le wa to ba ri pe yawo re ko iwo na bi ara re bo mo ku si o fe yawo si lati bi odun mewa je ba so lori be ni intaja o gun mo po ja re ri to si o fe kawe o sanwo school yi en lo le ke wo sanwo ri ko mo na salatu ri ko ko si nu boss re o re mama re o fo ran se o re baba re won guro re e so ko na ni oba wallahi o wa di o wa tun ko sokoto eh eni o ki subhana rabbika after izzati wa la tukun eh le do lo to bi wa ti ya no e mo lo to bi baba wa imam olo ko dari pe gafa eh